pẹ̀lú lúdúdú la fi ń gbóhùn sí afẹ́fẹ́ léni ọjọ́ Wednesday. A dẹ̀ dúpẹ́ pé a sì ń yọ ayọ̀ ọdún tuntun tí Ọlọ́run fi tó fi àánú jẹ́ ká rí. Mo dẹ̀ gbàgbọ́ wípé ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo alórúkọ Jésù. Ní àkókò tá a wà yìí àti fún bí ọjọ́ díẹ̀, máa bá a sọ̀rọ̀ lórí ọgbọ́n tí a nílò fún ọdún tuntun tí a wà yìí. Ṣùgbọ́n ká tún sọ yẹn, mo fẹ́ jẹ́ kó gbàdúrà fún ọgbọ́n tí ó máa fi rìnrìn àjò ọdún yìí. Òun ni mo fẹ́ jẹ́ ká gbàdúrà fún léni ọgbọ́n tí a máa fi rìnrìn àjò ọdún yìí. Torí Bíbélì sọ wípé ìpìlẹ̀ ọgbọ́n òun ni láti ní ọgbọ́n àti pẹ̀lú ìní rẹ gbogbo ní òye ìpìlẹ̀ ọgbọ́n. Ọgbọ́n ni ohun tí ó ní agbára jù. A nídìí ọgbọ́n tá a máa fi rìnrìn àjò ọdún yìí. Ohun táwọn ọ̀run dẹ̀ ń sọ fún wa léni nìyẹn. Ohun tá a ní láti gbàdúrà fún nìyẹn pé Olúwa fún mi ní ọgbọ́n ní gbogbo ọ̀nà tí máa fi rìnrìn àjò ọdún yìí. Má gbàgbé wípé ní gbogbo ohun tó ń bẹ láyé, ọgbọ́n ló jẹ́ kínní. Òun ló fi nílò ọgbọ́n. Bíbẹ̀ àwọn elédè Gẹ̀ẹ́sì wọ́n ní wisdom is the principal thing. Ẹni tó bá dẹ̀ fẹ́ principal course kò kí ń lọ síwájú nínú ilé ẹ̀kọ́ gíga. Olùṣe ní láti gbàdúrà ẹ̀, Olúwa fún mi ní ọgbọ́n láti rìnrìn àjò yìí. Bó dẹ̀ ṣe ń gbà á dára fún ẹ.